On va appeler mes autres. Good afternoon. Good afternoon, everybody. Thank you. Welcome to Kana John platform. Happy birthday to Esabod. Esabod on the throne. Yala ya for everybody. Yala ya. Yala ya won. Yala ya fa won. Sister Layo ke omo bo omo ba ba yo abi ba omo ba e ka bo sori eto. Happy birthday to my mommy o. Alasha bi tun ti pe 57 years. Oh ma raye egbo. Mama. Esa bodu tun ti pe 57 years. Oh ma ye egbo. Odigba te ba nora yin logun o. Odigba te ba n para yin o. Esabodu tun ti pe 57 years omo aye egbo Alasha bi odi mele omo aye egbo and Esabodu ni dai omo aye egbo kodi gba te ba n sha me bo kodi gba te ba n sha me bo Esa bodu yi o ni ile omo aye egbo Alasha bi tun ti pe 57 years omo aye egbo Alasha bi tun ti pe 57 years omo aye egbo ko di gba te ba nla bi mo pe ko di gba te ba nla bi mo pe o Esa bodu tun ti pe 57 years omo aye egbo Alasha bi ku kun dara gbogbo aye lo ti ri Esa bodu dabi ra gbogbo aye lo nri ko di gba te ba nla bi mo pe ko di gba te ba nla bi mo pe o Esa bodu tun ti pe 57 years omo aye egbo Alasha bi nsojo bi omo aye se ti gbo Esa bodu nsojo bi omo aye se tun ti gbo ko di gba te ba nla bi mo pe ko di gba te ba so eyin ilu wa o Esa bodun tun ti pe 57 years omo aye se tun ti gbo Esa bodun yi o ni rele te ni lo ma ku Esa bodun yi o ni rele te so po ma ku Odigba to ba pe 100 o Odigba to ba pe 100 o Esa bodu yi o ni dai gbogbo yin se tun ti gbo Alasha bi ndabi ra omo aye e lo para yin And Esa bodu ndabi ra omo aye e lo para yin Ko di gba te ba njo yin ilu wa Ko di gba te ba njo yin ilu wa o
Esa abadun tun ti pe 57 years. Omaye e ti gbo. On celebrate Esa abad all over the world ni. And on celebrate Esa abad all over the world ni. Kodigba te ban sweyin luwa. Kodigba te ban towo la o. Esa abadun tun ti pe 57 years. Omaye ise tun ti gbo. Alasabi yemi agun wa jaye titi lope. Esa abadun emi agun wa jaye titi lope. Iwo o ma ni ba won kuku owowo o. Iwo o ma ni ba won kuku owowo o. Esa abadun emi agun wa fe wu wa fe mi gijo bi pe ana alasa bi oni rele omo aye e lo para yin alasa bi oni rele omo aye e lo para yin ko di gba te ba nya dayo be mik ko di gba te ba nya dayo be o esa bodu emi a magun tun ti ri yen gbo esa bodu ma goke ara yin e lo para yin esa bodu ma ma goke ara e lo para yin iyewe kun dabira o iyewe ndabira o esa bodu tun ti goke o ma yi e lo para yin Alasa bi ya iya mi mo mi fun mi abodenrin ile ni mo wa o e ka san ma e se o iya alaya fun iya wa tun niyan e se e ku aduro ti o e se gan ni adupe lowo yin o e ba mi so iya alasa bi keji iya alasa bi keje tun ba mi so won lo fun awon iya kan tun niyan iya kan tun niyan iya alasa bi mi tun niyan awon na celebrate iya wa everywhere nothing celebrate esa bodu lojo toni iya mi alasa bi emi agun wa dagba oni dagba ose ola to wa nlo soke iko ni lo le loruko jesu eni yojo ayo ni esa bodu ni kon lo lori social media leni awon yoku is a counterfeit esa bodu lo mi gboro titi okiki ni ko seni to le fowo gbogo osupa ko seni to le fowo gbogo rawo tolorun ba so pe oun de sinu aye e ta ni wo to ma so pe ko ni de esa bodu mi o ni rele omo aye se tun ti ri yen gba ana esa bodu yi o ni rele omo aye se tun ti ri yen gba ko ju ba te ba n pe baba lawo kodi gba te ba n pe baba lawo esa bodu yi o ni rele se tun ti gbo yen ri alasa bi na ni omo abodenrin ni ana esa bodu na ni omo abodenrin ni ohun ma lo ndabira o ohun lo ndabira o esa bodu na ni omo abodenrin na ni iya mi long life to you happy birthday long life and prosperity ibanuje oni wole yin awa yin to tin dayo olohun ni fowo baje kan ko se anybody to le pa yin en ti o de mi o le gbe mi o sewo en to ba lohun fe pa esa bodu o ma pa re o sa bodu on the throne iya laya everybody ya won soro soro mama o kin soro ogunlu tun ni ya mi ma so ba ni wa lo ma japoro ni Olorun ni gbohun lenu ejo eyin temi ni eni yi e ma pe wole o tori iyalaya fe everybody lo nse nkan iyalaya fe everybody lo nse nkan se mo pe gbogbo wa ma so pe sabodu all over the world nothing pariwo
Dublin lọ̀gá wà, Ireland lọ̀gá ń gbé. Ẹ̀bọ̀ tẹ̀yìn tẹ́ súnmọ́ ẹ sábọ́ọ̀dù tẹ́ ẹ mọ̀ wá ẹ̀ tẹ́ ẹ lè sọ pàtó nǹkan kan. Ẹ máa pè wọlé nítorí pé kí ni bẹ ṣe ń celebrate káàkiri all over the world yìí. Mo fẹ́ kẹ́ sọ pàtó nǹkan kan tẹ́ tiẹ̀ kọ́ lára ìyá mi àbí nǹkan kan kan tẹ́ tiẹ̀ mọ̀ pé yes, ìgbà tí nǹkan kan báyìí tó ń ṣe mí tí mò ń depress ọpẹ́lọpẹ́ ìyá yìí lára mi. Nítorí pé kí ni wọ́n ní ta bá lọ tán, nǹkan tá a bá ṣe sílẹ̀ náà máa ròyìn ẹ̀. Ẹ jẹ́ kán ròyìn wa lójú ayé wa ká tó lọ. Yàtọ̀ sí kán máa ní àkútú kú ẹ̀ lọ́nà ọ̀run. Yàtọ̀ sí ìtàn máa ní ọlọ́run máa fìyà jẹ́ òyà kinní kan. Because ọlọ́run ẹ sábọ̀dù ó mú smile wọnú live àwọn èèyàn. A lot of people gain a lot of things ní ara ẹ sábọ̀dù. Ẹyin tí ẹ bá mọ ẹ sábọ̀dù, ṣé rí ẹ jẹ́ kí n sọ díẹ̀ pa màmá fún yín. Ṣé rí tí màmá bá wà ní orí line, ọ̀nà dá ẹ sábọ̀dù lẹ̀ ń wò yẹn o. Tí màmá bá wà lórí show, ọ̀nà dá ẹ sábọ̀dù lẹ̀ ń wò. Wọ́n ní tẹ́ ẹ bá súnmọ́ yàn ẹ lè mọ̀ wà èèyàn ó lọ̀rọ̀ ẹ sábọ̀dù. Tí màmá ò bá sí lórí show, tẹ́ bá pe màmá, ẹ̀yin gangan fúnra yẹn máa wà wọ́ndà pé ego kì í ṣe obìnrin tó wà lórí social media tó máa ń pariwo àbọ́ àbí àbórí ìyá rẹ burú ni àbí òní dá fún ọ ni ká kúlù fún ọ. Ṣé mọ̀ èèyàn oríṣiríṣi tẹ́ sábọ̀dù wá wà lórí social media, ọ̀nà dá ẹ sábọ̀dù lẹ̀ ń wò. Tẹ bá pe ẹ sábọ̀dù, tẹ bá pe ẹ sábọ̀dù, oh my god, kí ló ṣẹlẹ̀? Tẹ bá pe ẹ sábọ̀dù, kẹjọ sọ̀rọ̀. Ẹ mọ̀ pé màmá is a nice person. Ẹ mọ̀ pé ẹ sábọ̀dù wà calm. Èèyàn tó nice ni, èèyàn tẹ́ lè bá dòwò pọ̀ ni. Èèyàn tẹ́ lè súnmọ́ ni ẹ sábọ̀dù. Èèyàn tí yóò lè rí pé èèyàn leléyìí. Wọ́n ní ta bá kú tán, nǹkan ta bá ṣe sílẹ̀, òun làwọn èèyàn máa ròyìn. Ẹ sábọ̀dù is a 1 million. 1 million people on his own. Ṣé tó bá fẹ́ rẹ́rìn ni wà á rẹ́rìn tákìtì. Tí tẹ́mi àti màmá bá ń sọ̀rọ̀ èmi ò ní nǹkan mi tí mo máa ń ṣe, mo kàn máa rẹ́rìn ni. Ẹ̀rí yìí ni ẹ máa gbọ́ ṣí o. Bọ́ ti wọ́ tó bá súnmọ́ màmá mọ mi lọ́rẹ́ Martins ẹ̀ka alẹ́ àyíká àsanjáre sọ́rì. Ẹ wo èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo fẹ́ kán bá mi pè wọlé. Mọ̀mí Lọ́rẹ́ Martins máa pè, mọ̀mí Bọ́lájí Akins máa pè, mọ̀mí Fúnmi Abọ́dẹrìn àwọn náà máa pè, àti màmá tó mú fún Pọ́s and Pọ́ndà yìí kí lorúkọ wọn. Mo ti gbàgbé orúkọ wọn o. Ẹjọ́ ẹ̀yin tẹ bá mọ̀ nǹkan, ẹ̀yin tẹ bá ní nǹkan tẹ fẹ́ san pa mọ̀mí Elsa Board, ayé wà fún yín lọ́jọ́ tòní. Mọ̀mí bí n pé aláṣọ àdúrà àwọn náà máa pè sórí láìní ẹ̀mí yìí. Ẹ̀yin tẹ bá ní nǹkan tẹ bá fẹ́ sọ nípa mọ̀mí Elsa Board, opportunity rèé fún yín. Nítorí pé mọ̀mí Elsa Board ló nọjọ́ tòní yìí, èmi mo lè sọ díẹ̀ lára mọ̀mí Elsa Board. Nítorí tí bá ní kí n bẹ̀rẹ̀ pa mọ̀mí Elsa Board, ẹ fẹ́ tàn sára ibi tẹ́ ẹ wà yìí. But ẹ jẹ́ káwọn aside náà kán tún pè kẹ gbọ́ díẹ̀ nípa mọ̀mí Elsa Board. Bọ́n ṣe ṣé rí àìsàn mọ́ màmá ni ò jẹ́ káwọn ẹlòmíì mọ ìwà màmá. Màmá is a calm person and nice person to the core. Ṣé rí gbogbo etí màmá máa ń ṣe lórí social media yẹn, ọ̀nà dá Elsa Board lẹ̀ ń wò. Wọ́n bá ti kúrò ńbẹ̀ yẹn, ọ̀nà dá Elsa Board lẹ̀ màmá rí. Màmá ikú ò ní pa yín, àrùn ò ní pa yín. Ṣé rí life story màmá, a lot of people ló kọ́ ọgbọ́n níbẹ̀. Life story kíyàn tó lè jókòó sórí social media láti wá sọ ìtàn ìgbésí ayé ẹ̀, láti wá sọ nǹkan tó take ìrìn àjò ọdún mélòó. Ẹ̀rọ bí wàsá ni, kò kí ń ṣe wàsá, kò dẹ̀ kí ń ṣe pọ́n sọ fún yín pé kẹ́lẹ́ bá mọ nǹkan tó go to. No. Wọ́n fi ń kó àwọn èèyàn lọ́gbọ́n ni pé Ọlọ́run tó lè ṣerú eléyìí fún àwọn. Kí lóde tí ò lè ṣe fún ẹ̀yin? Ọlọ́run tó lè dá bírà nínú ayé àwọn.
Ki lo de ti o le dabi wa no aye ti na. Olorun to to so mi je won to so di emi lori omo lori ise lori gbogbo nkan ton ni ki lo de ti o le se be fun yin o sa ti ni ke ma se ka nitori emi na ma so fun yin ikan ma konika lojo kan irere ma boni rere iwo to ba se ka ja owo nitori ojo ati sun ni ko kin se ni nitori ola ni ola ta de nwi ola tenikankan o mo ola tenikankan o le so e sabodu na royin eyi nitori dada to se ni e sabodu na so ro eyi so easy ni lati aro te ti ji photo wo le nri se gboro mi joro e sabodu lo ni e sabodu yi na ni now Dublin loga ngbe Dublin loga wa Dublin lo mi gboro titi mama pa awon eyan lerin mama I want to wa depressed mama ma se show ngba mi eyin go ma wo pe mama yi ti funny ju mama ma se show ngba mi because won fe ki awon a lot of people kon wa happy a lot of people ti depressed a lot of people on ti e mo nkan ton se mo nitori pe a lot of people nkan ton go through elomi o le go through e lai lai mommy esabod you are 1 million mother in this world because a lot of people on keko lara yin e ro bo easy ni ko yizi ki yon to omo single parent ko de to omo yen ko yan ko yanju oga ni yin oga ni yin mommy esabod a lot of thing ni mo ko lara mama nkan eyo kan lo bajawo je itun egun ju apa e lo ma so eni na lenu mi gba nkan eyo kan bajawo je apa egun ju ton lo mama ma nbinu nigba mi ibinu yen de tun ma se kini o ma mu favor wa seyi ti mama ba ti binu to ti binu ti o wojo anybody e mo pe nkan kan fe come out tun bi binu yen ni e mo pe something want to come out from there ibele ma ti mo pe olohun wa olohun se bebe olohun aye atijo o si wa nisin ba se nso yi to ba ti mo ru spirit to nba e lo Olorun wa legbe wa o so land wa 24 hours ni. Ti mommy esabodu ba binu pe ani kini iro ni. At the end of the story e ma ri pe nkan ti mama yen so is real. E ma ri pe ibinu yen o ma mu nkankan jade. Mommy esabodu. Olorun to fi yin sipo lori ko ni fa yin lo sile. Gbogbo ina kina ti o ba ndaye fun eyegunugun. Eye mi o na fi ma sun. Ni agbara Olorun a pa ota ote le ka yin na nitori pe kini awon malaika ton ba yin sise gan oju awon ota lo apa aye kan o le ka yin tomo ko ni ka wa na o ni gbogbo omo telekede ba ko lo sode gbogbo won lo ma ko pada wale o ko gbogbo wa sabe o le tun ko wa pada wale nkan kun o se wa la la ri yin e ko si lo la la ri yin le wole wa ko possible nitori pe kini a wa labe oluso to jo oluso lo olohun to nso wa ko fi wa le ngba kokan o ni e ma so fun won pa won aje o na gbara ni nkokan ke ko sidanu enu lenu bi tajakara but mommy esabod oga ni yin o oga ni ya muda eyan lo biti e ti o le to oga ni yin ise owo yin lo je kan ma celebrate yin all over the world lenu o kin se mimo se ti yin na ti ko ba kin sagbara oga ogo to so yi pe ani irawo yi se ko ni wole ani irawo yi se ko si boyi si le fowo bo o ma wu jade sa ni mo ba yin dupe lojo toni ipe to obi popo le pago o se be o kole alariwo o wa n pe million ranse o n pe 1 billion ranse gbogbo eyin te ba firu e toro e le ma sami o emi na firu e toro pe ore t'Olorun se fun yin ko ni dibaje iwon be t'Olorun se fun emi na ko ni dibaje nitori pe kini to ba mo riri Olorun ninu aye e iwon ba kekere to ba se fun e je ko te Olorun ma dupe n gbogbo igba ko ma dupe gbogbo igba gbogbo oni to ba mo pe da wa gba ilopo
Mommy, yes, I bought mobile in Duke and Mobile. I'm a Duke and a job to me. You did some of you buy me Duke and a pen more money. More money every time you mama ran me. I think Batimo Tin telling me only go sink or beer or no, no, or me. Or what then no call? Or what it's a body call? Or what pen of fish, baby, I got call? And my pen by me, the bar won't take by woman. Even you ma disappear ni because only the funny alone, only the joke alone. She ti mama ma she spider ni. She ti mama ma she gbogbo e ni. E fi ajo aye mama ke fi ko ogbon. Oro to wa lori social media yi a lot of people. Mo mo pe lenikan lara mama nitori alagbede to nlorin loju kan o ni kan to fe fayo nbe ni. Te ba mi nkan kokon nbe ki le fe lo se nbe Olorun isabo le gbe mi ni se mi bo se ba mi because wo to ba duro ti yan lati many years ago e de pada o ni nkan te nge ni nbe ni ogbon te wa nko lara mama esa bodu ogbon na ni di baje o opolo ti mama de fi ngbogbon na kale lorisirisi Olorun ni pa ogbon na ta le sabodo le soro si ta ni wo a wi koko loju Olorun to Olorun ba gbo kini baba nla ku baba Olorun fe se bawo lo se dagba si bawo lo se buru si ti e sabodo ni gbe na woju e ta ni e ta baba lawu e Olorun ni kan mo ti wi pe mama no mama ji soro so Olorun le ni o As aboard on the true, as aboard on the true. Yami, I will yon kwa e lot e kola la yon, e shi a dupe lokpo lokpo. Ani a, I'm celebrating all over the world. A je komo pe, e yon to sope ko le pago, o kon dabira lotu, o ndabira lo si ni. O wishi wishi ara ni mama nda, o fi jowon lo dupe e wori olon ni nwa yemi. E yon te sope mi o le jenyon. Se mo wa jeyan abi mi o jeyan awon omo t'Olorun tun wa fun yin to mo really appreciate fun yin nitori pe ko easy fun single parent ko tomo latoye ko toyanju Olorun pa bi se sabodu Olorun se la se pe Olorun se la se yi Olorun se pa bi se e sabodu be lo se pa bi ile aye lo se pa bi se aye temi na O se koko sibi kan ni mo ba yin dupe lojo toni a ma pa ni a ma yin bon ni o tun ti pe 57 years loju emi yin o eyin te le demi tene fe para egbe ni fun en to para ti ko le pokan soto e sabodun ti o tun ti ji o 57 years leleyi o Next year again, 58 years. E sha ma ba wa ka. To ma fi pe 100 years. Be se mama ba ka niyan. Ti mama ba pe 150 mi go support pe kon lo relax. Iya mi de ma se ke yi ni. Eke yi na ni. Mama ba 100 years. O si nse ke lo ni. E ma binu iya yon. Omo yin na lo to be. Eke yi ni. Eke yi na ni. Iya mi. Emi ya gun e o ni dagba ose e ni dagba ya e ni dagba banuje e ni mo savi omo agbayin oni rari agbayin oni se leya e ni foju sunkun omo titi momo gan ere la omo ti yan ba bi oju owo lomo sorry oju owo lomo ta ba bi ere lomo momo E ti ri oju owo e tun ti ri ere ko wa si kan to ma fi yin sile lo lagbaro Olorun oniwaju oni keyin eleyin oni siwaju loruko Jesu e se n gba yi aso yi yin oni faya be se n gba yi kaakiri agbaye be na le ma gba yi titi dojo oku yin e ni se leya ibanuje oni je ti yin iwon bayi to ku te ma lo nle aye e ni lo ninu damu e ni lo nu wahala e ni lo ninu ponju owo ma raye o ni kayin
mo se ma ma le yin na niyan o ni ba yin he asabi o asabi omo ibadan maja maja to fi kara waju leru on le bo leyin asabi jagun labi en lomo on le omo ofo omo talanto lo pe pada o ni debi to nlo esa bodu iya laya everybody iya temi iya ti kana ti john e ro boyi si ki yan chingom mo yan nipa ni ya ise ajo wa ni ajo lepo ni esa bodu ti ba ni ki ma royin mama mi o le royin tan gbo yin e ko ma boss love ni but e ma gbo a lot of people ẹkọ ẹkọ kan àbí kejì nítorí tẹ bá lọ tán bó ṣe máa máa ròyìn yín rèé tẹ bá kú tán bó ṣe máa máa sọ̀rọ̀ yín rèé tí ojú ayé èèyàn ò bá dá báwo lẹ́yìn ẹ ṣe fẹ́ rí ẹ wò látàárọ̀ alára ń gbàdúrà ajérò ń gbàdúrà gbogbo ẹni tí màmá ò tiẹ̀ mọ̀ rí gbogbo ẹni tí màmá ò tiẹ̀ bá sọ̀rọ̀ rí gbogbo wọn náà ń ṣàdúrà fún aláṣàbí òun náà kọ agbára ọlọ́run ni ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ àwa dúpẹ́nu ayé yín o adúpẹ́ oore tọ́lọ́run ti ṣe kò ní dìbàjẹ́ ó máa ṣe lọ ni ó máa pọ̀ sí ni igba léyìn máa lé sí ni àwo léyìn máa lé sí ni kò séyìí tó máa dín títí mọ́ sóyìí máa bí sí ó máa rẹ̀ sí ni nítorí ò ní lásìbọn lé wa sóyìn ni lásìbọn òun náà máa bí sí ó máa rẹ̀ sí ni lágbára náà kò sí kankan tó máa yọ dànù lórúkọ jésù ayọ̀ tẹ́ fi bẹ̀rẹ̀ ayé yín náà lè máa fi parí ẹ̀ gbogbo ìdààmú tẹ ti rí sẹ́yìn ìyẹn ti dàfi ẹ̀yìn tẹ́gùn fi aṣọ bẹ́ẹ̀ ni kò sẹ́nìbọ̀dì tó lè gba ògo yín ògo oníkálukú ó ń ṣiṣẹ́ fún ni àwọn olórí burúkú arógo síwájú ológo tó máa ń sọ pé àwọn fẹ́ pa ìràwọ̀ èèyàn ọlọ́run ní fún wọn níràwọ̀ tiwa láti pa àwọn tó máa ń sọ èrè ọdún kan tó máa sọ́dọọdún mẹ́wàá mọ́ ẹ lọ́wọ́ ọlọ́run á bá wa gbagbára lọ́wọ́ wọn bọ́lọ̀ ń ṣe bá ẹ́sábọ́ọ̀dù gbagbára lọ́wọ́ wọn ọlọ́run á bá gbogbo ẹ̀yìn tó kù náà ọlọ́run á bá wa gbagbára lọ́wọ́ wọn gbogbo bí tó bá gọ sí nínú ayé yín nínú iṣẹ́ yín ọlọ́run á gbagbára lọ́wọ́ ṣètánì gbogbo ẹ̀mí òkùnkùn nínú ayé yín ọlọ́run á gbagbára lọ́wọ́ wọn gbogbo àwọn arógo tó lógo tó rógo tó sọ pé ò ní ṣe ohun rere ọlọ́run á gbagbára lọ́wọ́ wọn ọlọ́run tó fi ọ̀rọ̀ job tó fi ṣàrí kọ́gbọ́n tá a bá tẹ̀ mí di job parí ti ẹ́sà bọ́ọ̀dù ọlọ́run á fi ọ̀rọ̀ wa á fi ju aráyé lójú mama once and again happy birthday to you I love you so much I can't do without you àwọn mi a máa ní ṣé kò kí n ṣe pé màmá yìí ti lórí àwọn ọmọ yìí kò lóhun kankan nítorí pé kí ni tẹ bá nífẹ̀ẹ́ èèyàn ẹ máa chingọ́ọ̀mù mọ́ ni ó ń lọ orí social media yìí ọ̀rọ̀ orí social media yìí a lot of things ló ń come out from there mama happy birthday once and again mọ́mi lọ́rẹ́ martins mọ́mi fúnmi abọ́dẹ̀rìn mọ́mi bọ́lájí atkins mi ò rí mọ́mi bọ́lájí atkins wọ́n online tẹlifóònù mi ni 9739-2218 kóòdù ìlú mi ni 0047 ẹjọ́ ẹ nídi láti sọ little bit about mọ́mi esabod because mo mọ̀ pé mọ́mi bọ́lájí atkins wọ́n ti ń tẹ̀lé mọ́mi esabod long time ago bẹ́ẹ̀ ni mọ́mi lọ́rẹ́ martins náà wọ́n ti ń tẹ̀lé mọ́mi esabod long time ago ká tó wá sọ mọ́mi fúnmi abọ́dẹ̀rìn ọwọ́ wọn náà bí mọ́mi esabod sí èmi náà lè sọ little about mọ́mi esabod ẹjọ́ ẹ bára pè wọlé kẹsọ nípa mọ́mi esabod nǹkan tẹ̀ wọ̀ nípa màmá nọ́mbà mi ni 00 47 39 7 39 2218 kí ló ń ṣe ń bẹ̀ ẹ̀ à ń dúró dè yín o
ẹyin te ba mo ẹyin te ba fe so nkan pa mo mi e sa board na e pe nkan te fe so pa won to funny ni you are welcome e pe nkan te fe so pa won to de pe advice na ni oyin advice na le fe fun won ko si nkan to fi nseyan a o kin gboton a ma pe gbon ni a o kin pe go mommy e sa board lo na ju eni yi mọ̀mí ẹ sábọ́ọ̀dì ló ń dábíra bí náà tó ti ẹ̀dùn kò tí ẹ̀ sí ètò kan wà wọ́n lè po sódà mọ́dẹ̀ lè para wọn wọ́n fi kò sí nǹkan tó fi ń ṣèyàn kò sí nǹkan tó fi ń ṣe kíni tó fi ń ṣèyàn àrà tó bá rù wọ́n nìkan dá mọ́mí fún mi abọ́ọ̀dẹ̀ mi ń bolẹ̀ wà tẹ́ ẹ bá try ẹ̀ tí ò bá lọ ẹ lè pè sí WhatsApp WhatsApp wà open anybody tó bá ní nǹkan san pamọ́ mi extra but e free ya number mi ni code wa ni 00474 number mi gangan ni 3 9 7 3 9 2 2 1 8 yeah. I get me WhatsApp now. I mean your best son is pa mommy Esa bird. Yala ya for everybody. I became by any type when I get in type when CB by 00 code. 4 7 number mi gangan ni 9 7 3 9 2 2 1 8 oni mo send e mo mi Lore Martins mọ́mí fún mi abọ́dẹ̀rìn nọ́mbà mi ni mo send síbẹ̀ yẹn mi ò rò bí mọ́mí Bọ́lá Gí Akinzi wà online mọ́mí Bọ́lá Gí Akinzi ò sí online mọ́mí aláṣọ àdúrà mọ́mí bí ń pé aláṣọ àdúrà mọ́mí bí ń pé aláṣọ àdúrà. Àwọn tó mọ màmá dáadáa nìyẹn o mọ̀mí Bọ́lá Gí Akinzi mọ̀mí fún bí n pé aláṣọ àdúrà mọ̀mí fún mi abọ́dẹ̀rín mọ̀mí Lore Martins àwọn tó mọ màmá dáadáa nìyẹn ká tó wá sọ pé àwa ọmọ làwa ṣì jẹ́ ẹ máa bá mi ṣàdúrà fún extra board ẹ máa ṣàdúrà fún màmá nǹkan retí nínú aṣojú ẹ̀mí yín nọ́mbà ni mo click síbẹ̀ yẹn ẹ lè pè sí WhatsApp tí ò bá lọ direct tí ó máa lọ ní WhatsApp gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kí roore báyìí kó kàn yín torí tí ò bá ń ṣọjọ́ bí o mọ́mí mo ti rí pé ń pè ẹ pè sí WhatsApp ó ń wọ voicemail ẹ jọ ẹ bá mi pè sí WhatsApp mo ti rí nọ́mbà yín ó wọ voicemail. 7 7 3 2 ẹ bá mi pè sí WhatsApp ẹ má bínú ẹ don't try ó ń wọ voicemail ni ẹ bá mi pè sí WhatsApp WhatsApp wà open ẹ pè sí WhatsApp wà gbogbo ẹyin tẹ bá fẹ kí mọ mi ẹ sá bọọdù ẹ jọ ẹ máa kí wọn bìbà ẹ máa kí wọn ẹ máa kí màmá o. Màmá nìyẹn o ìyá aláya fẹ́ bí bọ́dì ẹ sábọ́ọ̀dù on the throne bí bèmí ṣe máa ń sọ màá ní ẹ sábọ́ọ̀dù on the throne ṣẹ ti rí wọ́n bá ní kẹ́ ṣe dáadáa ẹ máa ṣe dáadáa torí ènì kan torí ọ̀la ni ẹ wojọ́ tó lọ àtàkì màmá mo sọ fún yín pé facebook dàrú mo gba kóòtù títí orí gan ń fún èmi pé kí ló ṣẹlẹ̀ náà a lot of people ló ń disturb a lot of people máa ń worry ń pa mọ mi ẹ sábọ́ọ̀dù a lot of people all over the world máa ń mi ẹjọ́ mo ń rí nọ́mbà yín ó ń wọ voicemail ẹjọ́ ẹ bá mi pè sí WhatsApp
Mommy, share number you know end with 6 0. Eba mi pe si WhatsApp. O ma nse be ngba mi. Eba mi pe si WhatsApp. Okay. Iyami. Iyami ni e o. Hello. E ka san o mo wa. A n gbo yin o. Yes, ma'am. Abi o. Ebi wa se pupo jo laye. Ami. Ninu ola, ninu ijeron, ninu oko ola, ninu alaafia laye. Ami. Ti Olorun Oba to ti gbe fun won. Aye oni baje. Ami. Ami. Imole ti Olorun tan sinu aye won ko ni wo. Ami o. Seri mama Lasabi. Ben. And then, Timba Wawa, she always make my day, you know? Yeah. Because Mama Lenny, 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 and when the fracas started, Mujoko, Muro Koko, Mkoto Lo, Muri Wipe, Sherry Mama, and Mino Finjago, Se ti n gbo o. Eni ti so ko ba ti oju e wole ko ni ba ko fun oba ko. Lai lai. Be ni. Eh, bo npo nkan to sele si mama laye. O npo do sele si won. Tori wi pe eni ti Olorun ta to ma je oro ojo ale to ma je oro kale aye won ni so ti ye. Benny. Be while I mean at it, I'm only a bossy photo. Be all almost be all lamb of bossy map for Tony. And it's your bamboo. On the money, kill shame. Benny. Most of the story one. Story to be not shutting. Because a million of him champion. Somebody, if you notice my mamma, feel like. Ya se period mo
Abi. Mama lo ko won mama ni o to ba je pe ni ti o fe ki to be ni keji e da ni so ma ko won do ni ko won awon omo be o wa ko won to ko ma je e ko fe ku lowo da ni olorun o fe se ni abosin oh yes be ni mama ti se odun yi a tu se opolopo ami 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 Abi o Ami o Eni ko ba fe imole ko mo pe imole lo nte le Eni ko ba de je omo epe ko te li awon ara le okan Okay o Sugbon ni te mi o ni te mi o e support for life E se ma Olorun a je ma ro yi lowo Ami Ai, chama. Ami, ami, ami. Ami, ami. Ami. Ai, chama do pé, o da boma. O da ma, o da boma. O da. The second person is Mommy Bolaji Akins. Mommy Bolaji Akins, é que o olé. Esto die fun wa nipa mommy Elsa board mommy Bola G Atkins number mi ni mo pin si be yen my number code lu mi ni 0047 number mi ni 9739221A e pe si WhatsApp after mommy Bola G Atkins mommy fun mi abodering Lẹ́yìn mọ́mí fún mi abọ́dẹ̀rìn ló ku mọ́mí bí n pé aláṣọ àdúrà mi ò mọ̀ bóyá wà ń bí báyìí. Ẹ pè sí WhatsApp kó má bàa wọ voice mail. À ń dóde kọ́ yín o. Ṣé ẹ ti gbọ́ nǹkan tán wí? Àwọn nǹkan tá a máa ń sọ fún yín ni pé ẹ ṣe dáadáa nítorí ẹnì kọ́ nítorí ọ̀la ni. Nítorí pé ta bá kú tán bọ́ ṣe máa máa ròyìn everybody ní iṣẹ́ tẹ bá ṣe sílẹ̀ iṣẹ́ ọwọ́ yín náà máa máa ròyìn ẹ̀yìn ti rí báwọn èèyàn ṣe ń ròyìn ẹ̀sàbọ́ọ̀dù ẹ̀sàbọ́ọ̀dù ti put smile a lot of people ṣé ètò wà depressed ni mo ní gbogbo ìgbà tí franca ò tí dé báyìí tí n bá jáde lọ báyìí máa sáré ni mi ò kí ń fi fóònù sílẹ̀.
mẹ́wàá ni màá máa wo láìpẹ́ àbí mọ̀mí ẹ sábọ̀dù wọn láì àbí mọ̀mí ẹ sábọ̀dù wọn láì nítorí wàá rẹ́rìn wàá fẹ́ tákìtì ó ní kan tó tiẹ̀ ṣe gbogbo àwọn tájọ jókòó gbogbo àwọn bàbí iṣẹ́ mi ọkàn wò pé ṣó wà òkè ìgbà ẹ náà ṣe sẹ̀ẹ́sí everything about me sẹ̀ẹ́sí mo dẹ̀ ń rólù lẹ̀lẹ̀ omi rẹ̀ ń jáde lójú mi àwọn èèyàn tájọ wà dẹ̀ ń bí mi kí ló ń ṣe é ṣe mọ̀ pé mo fi earpiece sótì ni àwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ àwọn èèyàn kà ń bí mi pé kí ló ṣe é tó ń rólù lẹ̀lẹ̀ mo ní tẹ bá mọ nǹkan tó ń ṣe mí ẹ̀yìn gan máa jọ ìnà máa láàfù ni ẹ wo màmá ti fọ́nì jù ọpọ̀ ń pé gbogbo franca yìí ó ń lọ náà màmá ò jẹ́ kó wé wọn dáhùn láti put smile to people ó sì ń ṣe bọ́n ṣe ń ṣe ó sì ń jẹ́ kínú àwọn èèyàn kó dùn ọ̀pọ̀pọ̀ tiẹ̀ wá dé wọ́n sọ gbogbo ẹ̀ di fọ́pọ̀ mọ́yọ̀ wọ́n da gbogbo ẹ̀ rú màmá sì ń try láti make àwọn followers wọn láti make wọn happy mọ̀mí bọ́lá jí Akins mò ń dóde kọ́ yín o àwọn tó mọ ọmọ mi ẹ sábọ́ọ̀dù nìyẹn àwọn ni mo sì ń pè ẹ̀yin tẹ bá fẹ́ pè náà tẹ ní nǹkan tẹ fẹ́ sọ nípa ọmọ mi ẹ sábọ́ọ̀dù kò bá nǹkan kan dé o ẹ lè pè wọlé màmá ló ń ṣọjọ́ bí lénìí ọlọ́run tún fi ọdún kan kún ọjọ́ wọn ẹ jẹ́ ká bóníre yọ ẹ jẹ́ ká bóníre dúpẹ́ kí retí wa náà kó lè ṣe kí ni kó lè dé ìwọ tí ọmọ làkejẹ tó bá ń ṣe nǹkan gidi tí inú ẹ bá ń dùn sí ọlọ́run gan mọ̀ pé òun rí ẹni tínú ẹ̀ ń dùn òun bá wọn dunnú ó máa sọ̀dùnú kalẹ̀ sínú ilé tiẹ̀ náà kò kí ń ṣe pé kí èèyàn wọṣọ kan lẹ́nìí kí inú máa bí ẹ pé kí ni ṣé òun nìkan ni nílòdé ná ń lè yù ú ìlara ná ń pè bẹ́ẹ̀ ìlara tẹ̀dẹ̀ bí yìí kò ná oògùn ìlara ni ìwọ tí èèyàn ra mọ́tò tó ń bínú pé ṣé ìwọ nìkan ló máa kọ́kọ́ rà á ni àwọn kan ti ra lú ẹ ọ́ ti rà kọjá àsìkò gbà tó náà ń ṣe tiẹ̀ fún wọn náà bá dúpẹ́ àbó èèyàn tó ra lé kí ló dé tó lè bá dúpẹ́ mọ́mí bọ́lá jí Akins mò ń dóde yìí nọ́mbà mi wà ń bẹ̀ ẹ jẹ́ kí n tún type mà ẹ jẹ́ kí n tún type 0 ok code 0 4 7 9 7 3 9 2 2 1 8 mọ̀mí bọ́lá jí Akins nọ́mbà mi nìyẹn ẹ pè sí WhatsApp ó máa easy fún yín ní WhatsApp mo ti click ẹ̀ fún yín mà ẹ bá wa sọ ẹ bá ẹ ṣe rí ìrírí ayé gidi létẹ̀ ń wo yìí kò kí n ṣe pé mo mi ẹ sábọ̀dù kan wá àwọn èèyàn kọ́ ẹ̀kọ́ tó pọ̀ ní ara màmá yìí ṣáwọn tó ti depressed ni ẹ ti rí káwọn èèyàn máa line up pé màmá ò jáde ni ẹ jọ ṣé màmá ò ní wá sórí láì lénìí ni ṣe ti rírú ẹ rí ẹ tí màmá ò bá tí jáde báyìí ẹ máa rí àǹtí kánàtì ẹjọ ṣé màmá ò ní bọ́ta lénìí ni ó dá ẹjẹ́ kí n pè wọ́n àbí tí ìṣòro la fẹ́ sọ ni ìjọ wo ni màmá ṣe ìṣòro tí ìjì ò dárí ìjọ wo ni màmá ṣe ìṣòro tí àṣírí dẹ́gù ò tún rí kò sí ìmọ́lẹ̀ ni màmá a lot of people ló pè mí pé àwọn rí màmá nínú aṣọ funfun mo sọ fún yín pálágbẹ̀dẹ tó ń lu irin lójú kan ó mọ nǹkan tó ń wá ń bẹ̀ òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ìròyìn nǹkan tí mọ̀mí ẹ sábọ̀dù ṣe òun là ń ròyìn ẹ̀yin náà ẹ try láti ṣe nǹkan gidi ẹ jẹ́ kán ròyìn yín sí dáadáa kò kí ń ṣe pé kán níṣẹ́ ẹ̀ mọ́mọ́ yẹn ni ọmọ òṣìwó irú òbójúmu ẹran tí a ti sùn ọjọ́ ẹ̀nì kọ́ là ń sọ fún yín ẹran tí ọjọ́ ọ̀la ẹran tí ọjọ́ tẹ máa sùn tẹ ò ní lè gbápá ẹran tí ọjọ́ tẹ ó sùn tẹ ò ní jí àfọwọ́bà filẹ̀ lọ̀rọ̀ ilé ayé jẹ́ ẹ mọ́ wáyé mọ́ ya ẹ̀dá aráyé ẹran tí ọjọ́ tẹ ò ní lè gbápá mọ́ ẹran tí ọjọ́ tẹ ó sùn tẹ ò ní jí ẹran tí ọjọ́ tẹ máa sùn tẹ ò ní jí iṣẹ́ tẹ bá ṣe sílẹ̀ làwọn amọ aráyé máa ròyìn
nkan te ba se sile lawon ma raye mama so e je kon so loju yin du bi pe ko e to ku olaye e je kon so loju yin ko to di pon mama gbe yin se pe ke le ba se atunse lese kese awon mi o ti kun tin gbe won se pe pe olohun ba wa pada nu iru ya o fowo leleyi ise owo e ni barista lo tun ko ri pe omo elu teyan ba nse bi da to ba nse kalaye tomo even nu adamo nsadura fun ise owo e ni o ma se pe fun ise owo e ni o ma se pe fun be da ba nse rere laye tomo even nu adamo nsadura fun ise owo e ni o ma se pe fun ise owo e ni o ma se pe fun seyin na gbo mi to lorin ko seyin gba mi tawon olorin ba ko mi ton ba soro oro gidi otuto oro o ma n jade nu e e ko ma seyin gba mi o ma n dun mi pa awon mi o ma gbo oro o ni yo good point ninu e seyin olorun ma n didi won oyan jade nitori e nikan ipe a oro to ba so yi o le se lagbaja lanfani o olorun ma n tori ikan se kan o ni a tori ikan se kan ni olorun olorun tun gbe sabodu dide o mo the reason why to fi gbe dide nitori awon kan ni e wa awon elomi ton ma so pa awon depress nitori pa awon gboro mama bayi life awon change complete e wo ru awon to so pe the same story ti mama n go through iru e ni story life awon but nítorí pé màmá sọ story yẹn jáde àwọn oyún wọnú lè lọ. Hello màmá mi Bọ́lájí Atkins ẹ káàárọ̀ mà ẹ káàsán mà mo wà o ṣe adúpẹ́ mà gbogbo wọn wà o ọlọ́run ló ṣeun yes ma àmì àmì. Ami Jesu, ami. Ami. Ami o. Oh God. Alhamdulillah. Abi. Ami o.
Anapoti oro Abuti mi ko ko so ko ba ba do ton ko le ba dija ko le ba dark money Elle va arriver, j'aime bien. Oh, quand elle va arriver, elle Adura yi ku nse le wa lori ko si nkan kan to nse wa e se ma mo dupe gan ni olorun a pon yin le aso yi yin oni faya aso agba mole Benny. I shema o, mo really dupe o. I shema, thank you ma. Bye. Yes, ma. I shema, I love ma. Share TV. I ran kota an soni ye. Ikpe ti yon ba wala ye, ye she dada. In tori e ni koto vi o lani. Hello. Hello, yami. Eh, shewa. Mo wa o. O jawe. Ami o. Won ni Ami. Ni se nu ba
àmì ọlọ́run àmì. Bẹ́ẹ̀ ni o, ìyá ló jẹ́ kọ́ mọ̀ mí o. Ṣé pé fún bẹ́ẹ̀ ni kẹ fi mí lọ́rùn lẹ̀. Bẹ́ẹ̀ni nọkọ bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni nípasẹ̀ màmá. Àbí bẹ́ẹ̀ni Láyọ̀ bàbà iye bẹ́ ni àwa rò mọ́ ń fìyà jẹ wá ni. Wèrè gbajúmọ̀ yóò gbádùn
wewe gbajumo wewe gbajumo atalaja sipon wi ete awon yin o ni iya re mama ma so fun awon omode bi olohun ma ti ye bi nlo eyin mo ma na awon eko to no mo lo eyin bo e pe lo tebed Benny. Se laaro yi o mu card wa fun ma me o tu book hotel ah mo wa nbe o lo book hotel ma me ni e wa book ke di mo se book e mo ba se pepepe kan se kan se o ise 2 hours 3 hours mo se won toju owo yen awon mo ni ko ko na ti ra won ni wa ni e ma ja ko lo ni bo ta wa ninu London yen mo ni mo na ti mo de lawon ore won ko awon mo won to ba de lati ti won ni wa ni abi ni ilu ta wa ni oyi awon mi awon obi mi to ba ko ire fun won ma je ti awon mo lo se ro won je Nigeria ko ko lo ko ya bene bene awon mo ma lo ma de ah ma de bene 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 awon mu yo ni la lu bari ka mo ro ko e ma gbe e je ka pa won ti dare abi abi ah no no o no won mo le ni ami ah omo ya le mi ami o emi ese ami o ami o ami alasabi ni o alasabi ni alasabi lo da facebook mama wa ni Happy birthday. Dawo. Olorun na mi. E se mo dupe o. Agba ti yin na adale o. E se o. E jere awon omo ti yin na o. E se o. E sabodun ki gbogbo yin pe e se o. O dabo e se o. Ah no no no. Ah se bi bi a. O ye ke mo kana ti po mo jeje ni mi. No ah e o ye ke mo pe e mo o ye ke mo pe kana ti omo jeje ni mo ti so mo ti gbagbe ntemi ni yin. E se ma mo dupe gan. Ah,
ti mi ba tete clear agbara mi bayi ma mi on le change e mo mi lowo e se mo O dama. Ẹ ṣe mo dúpẹ́ o. Gbogbo wọn jìbejì, gbogbo wọn kàn jìbejì gbé ni. Ọfẹ́ bíbejì bá ọ mísì ni. By force, ọfẹ́ bíbejì. Oṣù mẹ́fà ló máa ń lóyún lé wọn. Ẹ ló fi bíbejì ni wọ́n. Ẹni tó lóun dunnú tó ń la ṣúgà. Ẹ ṣe mo dúpẹ́ o. Ó dàbọ̀ mà. Báyìí. Ṣé ti rí nǹkan tá à ń wí? A ní nǹkan tẹ bá ṣe lénìí náà máa ròyìn. Ẹ sá bọ̀dọ̀ àṣàbí ti ẹni mo ṣe. Ọmọ bọ̀dọ̀ ẹ̀rìn ti ẹni mo ṣe. Lójú ẹ̀ lẹ́yìn ẹ̀ ti ẹni mo ṣe. Ẹ sá bọ̀dọ̀ mi àṣàbí. Ìyá aláyàfọ́ everybody ti ẹni mo ṣe. Ẹ sá bọ̀dọ̀ àṣàbí. Àṣàbí mo jẹ́nu owó wọn èmi ò jẹ́ báwọn bú ẹ. Màmá ọlámilé kan ló kóso. Èmi jẹ́nu owó rẹ èmi ò jẹ́ báwọn bú ẹ. Ṣé rí nǹkan tí màmá ṣe náà ń ròyìn yẹn? Kí ló fẹ́ ròyìn nípa yín? Kí ló fẹ́ sọ nípa yín? Ara ẹ̀kọ́ kan ta ní kẹ máa kọ́ lórí Facebook leléyìí. A kàn wá láti wá máa pariwo. A kàn wá láti wá máa make noise. À ń tọ́ láti sọ fún yín ẹ ṣe dáadáa. Nǹkan tẹ bá ṣe nílé ayé náà máa ròyìn. Ṣé bẹ́ẹ̀ nǹkan tẹ sábọ̀dù ṣe? Òun náà ròyìn yìí. All over the world. Kán máa celebrate ẹnìkan ṣoṣo. All over the world. Náà ti ń pariwo sábọ̀dù. Olórí ìlú gan celebrate bọ́n ṣe ń celebrate sábọ̀dù. Ṣé ẹ̀rọ bó yízi ni? Kò yízi iṣẹ́ tó ṣe sílẹ̀ ni. Ìwà tó wù táwọn èèyàn rí. Nǹkan rere tó ṣe nínú ayé ọmọ ẹlòmíì. Ṣé tó ti depress ni? Tó bá gbó sábọ̀dù, ó máa rẹ́rìn. Kò yízi láti make èèyàn to be happy. Kò yízi rárá. Kó tó lè mú èèyàn happy, iṣẹ́ ńlá ló máa ṣe. Ẹ kó ẹ̀kọ́ kan àbí ìkejì lára sábọ̀dù. Ṣé báwọn èèyàn náà pè wọlé? Ṣọ́mọ màmá rí ni. Ṣé ibi tẹ bá tún wá rí màmá? Tẹ bá tún wá rí màmá ọmọ? Ẹ mọ̀ pé èèyàn lẹ rí. Ẹyin kan máa wì májì pé ṣé màmá ta máa ń rí lórí social media kọ́lé léyìí ni? Mọ̀mí ẹ sábọ̀dù èèyàn pàtàkì ni. Òun ló sọ pé àwọn ará Nàìjíríà gbogbo wọn sẹlẹ̀bírẹ́tì màmá. Wọ́n gbé píṣọ̀ màmá dání. Wọ́n pariwo ẹ sábọ̀dù happy birthday to you. Ṣé wọ́n rí màmá rí ni? Wọ́n rírí náà. Lórí social media yìí náà ni. Ẹ tọ́jú ìwà yín. Ìwà tẹ bá mọ̀ tẹ́ ẹ̀ wù tí kò dá. Ẹ change kárátà yín. Torí ẹni kan torí ọ̀la ni. Nǹkan tẹ bá ṣe àwọn ọmọ yín á jẹ́ nú ẹ̀. Ìwà tẹ bá wù àwọn ọmọ yín á pín nú ẹ̀. Is law of karma. Aláṣàbí èèyàn ni. Ọ̀rọ̀ tẹnu kọ́ tètè kọ́. Ẹ sábọ̀dù èèyàn ni. Tó bá bẹ́kún dọ̀dọ̀ ẹ̀ wá bẹ̀rẹ̀ jáde. Àló? Tó bá pè é, tó bá fẹ́ ọ̀rọ̀ ìyànjú. Màmá lè kọ́kọ́ bú ẹ pé ká kúùlù fún ọ. Ó dẹ̀ máa wà ókè. Bọ́tí lọ̀rọ̀ tó bá máa sọ fún ẹ, wà á rí nǹkan kan dì mú. Ara nǹkan tó ń sọ fún yín nìyẹn. Ẹ má máa ṣe bíi táùtù. Màmá máa ń sọ̀rọ̀ bọ́tì. Màmá ò kì í rant. Ògúlù tó ẹyọ kan péré ló máa sọ fún yín. Ẹ máa jáwọ́ ìwọ̀n fún odidi oṣù mẹ́jọ ni. Ẹ̀yin tẹ bá fẹ́ pè wọlé, tẹ ní nǹkan tẹ fẹ́ sọ ń pa mọ́mí Ẹ́sábọ̀dù. You are welcome. Mọ́mí Ẹ́sábọ̀dù ló ní ọjọ́ tòní yìí.
Eni ojo aje ni mommy sabodu tun waye ni birthday won fall. Oh my God. Eni to tun je ojo aje ojo alubarika ojo idunu aje ma wole to gbogbo yin wa lagbara Olorun ipete celebrate mommy sabodu ni eni ojo aje aje ma je tin olokun oni fi enu ona yin sile nigba kokan aje ma sokale sinu aye yin Olorun ma koju se yin lore bo se koju se sabodu to se lore e sabodu asabi o ma boderin irawo to nkan yi koni ku loruko Jesu bo ma raye se npon yin le ma pon yin le titi dojo ku yin ni o le di o lansi ki mama ni kabati ka kulu fun o talimi o bi mi da kini rara o ko ka mama to ba ni ka kulu fun yen ma take as a personal ko se pe adura ni ko kin se pe to ba ti yato si omo so ma ku omo aje ma ku omo so de ma ku omo aje ma ku ni to wo wa ninu bible pe awon eni bi o le survive le aye yi be ba ri won gun eno won pa awon lo se ma ma gbe wo wa sori social media ma to wo la eni taye nje lowo e gba fun eni to lo nkoju se lowe e gba fun ga yin e gba fun kini e gba fun ga yin Dublin loga wa e gbo tomo kekere yen so Dublin loga wa Dublin loga ngbe e support for life iya mi alasabi happy birthday to you emi ma sopolopo odun laye awon eyan ti so a lot npa yin awon eyan royin yin to ba pe lomi ni o ma ma royin e ni buburu ni to yen of ma so pe te ba nse ojo bi o ma pe awon eyan ton ba mo yin pe kon wa so die nipa yin e ma je kon royin ni buburu nitori ton ba royin ni buburu ko kin se nkan to dara eyin lo e show good example e fi se gidile fun omo ah iya mi iya mi alasabi eyan ni yin jare mo ni mo ma wo pe ni ilu oyinbo ki yan de to dijo omo merin ko de toye ah oga ni asha ma nri awon omo to ma show ninu tv ta mama so pe fuck you mommy oga ni jare won ma pase wa le lo gbomi e bakana lese kese ni ana lo tebedi lese kese ni bawo ni yan tun se njere omo ju pe ko mo gboran si ya lenu lo awon omo yo de yaya kuya eh alayo mi se wa awon omo yo yaya kuya o wa ninu ile ni o le ri won kon ma rin kaakiri bi igbona no olohun fun mama ni awon omo yi to mama e ti mo bere aye awon omo ye ni mo pin won loruko Jesu lagbara olohun abo to daju Olorun abo to daju ba o ma bo gbogbo won patapata ni Sister Folake, good afternoon. Gbogbo yin patapata te support mama te do di mama lasabi ile atona ti na ni baje gbogbo yin te celebrate esa board lojo toni oran celebrate yin si dara dara gbogbo eyin te wo pe aya yi deserve e ohun mere awa yin ri gbogbo eyin te joko te wo pe mommy Esabod she's 1 million battalion Olorun a wo ola ore to se fun mommy Esabod a se bo ore be fe ni kokan wa ibanuje oni to se ni kokan ohun ni wa yin ti se mommy alaso address lori platform wa se mommy fun mi abodemi so ti ku lori platform ni gbogbo eyin te pe te san pa mama mo really appreciate yin e ti ri a o gbodo gbo buburu lenu abo re seyin na ri e ri won ba ton se san pa mama e ri bo se pronounce e e ri bo se gbe mama yen gege mama awon nkan ti mama se ni e pe ngba to do ri social media ngba na nkan ko wa loro yanju on so bi gbogbo igbesi aye eyan se ma da on put to smile soju awon eyan
iwo ojo bayi o le waye se bi eyan ran o ni bi eyan ba ku ijo no sorry ijo to ba nse nkan eye bi wo ba se wa leyin e si ijo to ba ku bi ojo keyin se ma ri na niyan se ba sa lawon to se birthday eyan melo lo wa bi party eyin temi to ba tun wa di next month April 14 Island Disney, Island Logawa, Island Logangbe. A fe ka won ara Island ko gba lejo. A fe kon mo pe eyan pataki kon gbe lu won tawon gangan fun awon awon omo. A fe kon riran wo. A fe te wa ri orisirisi obo. Te ba se nri pelebele mama ri rogodo. Te ba se nri bamba le mama ri tirin. Ale fo bojo le ma ri. E fo bojo night. Everyone wo ki lo fi se eyan e ri orisirisi awon odi orisirisi do anybody can se kini kan tu si lale jo na ko si nkan to fi se eyan alasabi ndabira alasabi o nse bebe anytime ti mama ba tin se bebe orisirisi le mama wi be ba bi ki le tin pe this cream last year this cream le wi and lote yi fo bojo ni obo gbigbe obo sisonra obo tinrin obo to dabi tomo koko ko sara ta ni danjo na ko na ma fi ku pa wa gbogbo wa pata lajo ma poju se lagbara olohun ni agbara olohun ti ojo e olohun ti gbogbo agbaye npe ti o pe meji olohun na ni awo le fi mama le ajo chingom ni ajo lepo ni a le po ni e ba ngbo a chingom mo ma so fun pe mo chingom mo mama ni gbogbo eyin te ko eko kan ikeji lara mama e to ye ke fi appreciate ise olohun lara e mommy esa board e kan insult mama yen ni olohun a wo lai pe opolo mama lo gbe kale o ma gba lowo yin emi o ni gbe yin se pe amenu wa o ni gbofo mommy esa board I love you. I love you. Happy birthday to you. Time for dancing for mommy Esa board. Omo e lo nki e o. Omo e. Ah, e mo pa omo kan wa to yato pe eyan fi obu e bi. O ni awa ta wa nta. Awa yato. Omo ta to wa nta la wa. Omo ti eyan fo bo bi yato so omo to wa nta. Happy birthday to you mommy Esa board. I love you 1,000,000 times. God bless you. Time for celebrate. I love you. I love you. I love you. Where's my music? Time to dance. Yeah, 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 yeah. Yeah. Time to dance. I share o gbogbo yin. I really appreciate yin o. Te celebrate mommy Esa board. I share adupe o. Ile atona yin no ni baje o. E se o. We are say thank you to everybody in this platform. Thank you, thank you. Mo wa music am a play ni. Dublin Lagawa. Dublin Logangbe Esa board on the throne. Yes, so Esa board must reign forever. Thank you, Lord, to put more year into your life. We thank you, we celebrate you. Yeah. Love you, my sister. Give me up, Baba. Give me up, Baba.
lo nko rin ni wa o baba adupe o ara celebrate gbogbo yin o alasabi esa board o ma board erin o ki gbogbo yin pe e se o ya mi ki gbogbo yin pe e se o o rere la mama bara wa se o mo celebrate alasabi mo dupe o e se oran a celebrate gbogbo yin o ohun rere bayi la mama ba wa wa se e se o lati nu oyun titi da mo wo o ba mo wa le mo de awon ta gba pe ku o pa mi won ti o fe wa ya won to be ke sabord wa le aye o re re yi o na ba won ti ta o mo ri se o sha mi ti ta fi wa ta gba o se ya nu e la ye re oripoga oripoga o ise iyanu laye e oripoga oga pupo ise iyanu e laye mi moripoga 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 baba eba wa celebrate mommy Elsa board ben mi o mama jagbo o today is for mommy Esther but he can dance and happy with us. Look forward.
e se adupe, I really appreciate gbogbo yin te duro ti alasadi te celebrate Esabod. Thank you very much for your support, for your care. God bless you to my sister. Beni o. Ese mo dupe o. Ohun rere oni fe yin na sile o. Ẹgbun orí màmú ò gbé o. Mo rí pọ́ ọ̀gá, mo rí pọ́ ọ̀gá, mo rí pọ́ ẹ̀gá bàbá. Aláyọ̀mí, you are welcome my sister. Ẹ sábọ̀ dúró pẹ́ ẹ̀gá bàbá, ó rí pọ́ ọba ìyanu ni. Mama, happy birthday to you. We are celebrating Mama, you. Mama, say blessed. Mama, say blessed. Mama, oh, well, okay. Mama, say blessed. Mama, say Esa bod ni o, celebrate mommy Esa bod. Ese sister Ramota. Esa bod ki gbogbo yin pe thank you for celebrate mommy Esa bod. Me wolo wa ibi gbogbo l'Olorun wa. Olorun to de Esa bod lo o ma da wa na lohun. Gbogbo bi ti bata ba ti n ta yin lese Olorun ma bo rotu asi gbogbo lo wa. Love you too, sister Funke. Thank you, love you. Ibi gbogbo lo wa. Ibi gbogbo lo wa. Thank you for celebrating mommy Esther Bud. E se adupe o, orun a celebrate yin na o. Ibi gbogbo lo wa. E gbọ́ Ọlọ́run láyè, ẹ má ṣe kà, ó wà very important. Nǹkan tí mommy Esa Bud ń ṣe lóúnjẹ lọ́jọ́ tòní. Ẹ kọ́gbọ́n lára mommy Esa Bud. Ẹ múnú àwọn èèyàn dùn. Ẹ ṣe nǹkan tó máa pa àwọn èèyàn lẹ́rìn. Make people to be happy. Gbogbo àwọn tó sọ̀rọ̀ à ń dẹ. Ẹ jẹ́ kí inú wọn dùn. Ẹ pa wọ́n lẹ́rìn. Nǹkan tí mommy Esa Bud tó ṣe, òun ló ń gbà lọ́jọ́ tòní. Ẹ ṣe adupe te n celebrate mommy Esa Bud. Mommy Esa Bud n ki gbogbo yin. Ẹnu olóyin olóyin la wa fi n pede o. Tí wa lókunlé a máa rí fi kọ́gbọ́n. Ayọ̀ máa lẹ́yìn oyin wọn léèrè lájẹ́. A ti wọ Fuji, ẹ bá wa jojo Fuji. Yá, jojo. Yàrá rẹ bété kájọ máa gbádùn lómi yàrá rẹ bété. Wíwá 20 boys la bá fẹ́ àdénú. Ẹ ṣèjàre sister mi Ayọ̀ Tèmi, Aláyọ̀ mi, love you my sister, God bless you 1,000,000 times. Ṣẹ̀gbọ́ oní tó bá gba 20 boys, ẹ fìfẹ́ lò.
mo gbọ rin adiko ba rede to ndi fa ba lowo re kile o mo oke rere ni mo wa ijo awon agbalagba leleyin mo re ye le ni se ko lo baba ko ri adi lo wa ba mi nile Happy birthday, mama. Oh, daddy, nile. Oh, kola, kola. Oh, kola, kola. Modele agi kaba. Oh, no, me fola ba pa ko ri adi go wa ba mi ni. Oh, no, ile ko lo ba wa ko ri adi go wa ba mi ni. Eye le se be orin gere. Pamara mama mama wa. Orisha ai le ti mo ri si popo to wa ye. Oh gaju o esa bod bari mi o bari la bayin gbe si esa bod on the throne iyen ti ye Nigeria loja to ti pe iwo lanla ta fi wo iwo lanla iyen ti de Nigeria loja to pe en fo ri se temi kan lo te pelu ego ni ko this time bi to la se n gbadun e bari la ba yin gbe si pe ke enjoy iya mi lo n so jobi leni pelu ego ninu igbo ke to wa riran wo island ninu igbo e jo sare kuna gana gan no banki ji asore ma se ka jo mi si fun e po lode ma pa mi mama e ma jo ke ma ye yin le no ju eni eh ala de pa ko ja pa wa o su so kale lo ba fa wi ga awon eni bi te sabodu sise fun yes so I celebrate as a board ni o eh mo le mi ko je ka fi la won e ma ri o gba awon te sabord sore fun ibi na na fi san fun yin o ni ke da wo ore se o ara le ona e wa ba mi gbo e ba bi bi mo se n ko mole ara le ona e wa ba mi gbo e wa gboro ore ni mo se le ju ba si so de bi e mo mi lowo bo ti ba bi se be ba bi ati 40 ni o ye ko bere lati olojo obi ni nbo baba ti lo bere yi ele ko lo ye ke play baba Hey, ya kala lejo ni ti a fun pata iya mi alasabe mi aso polopo dun laye o mo ye ko mi a tun ma se more than this one ani to ba fe para won ni ko para won diva jova bye cannot yes to April 14 island logawa island logangbe April 14 island lati fe dabira a ma dabira njo na se ngbo ore lo pe ka o pe se ngbo
ika o ti esun won omo ara ye egbe dakun ore mi emi a se rere ti wo ba mo wo ko te ra mo emi o gbe kuro mi o gbe kuro mo te ra mo ti wo ba mo wo ma te ra mo ti wo ba mo wo se gbo oni re lo pe mi o ni seka ti bi ba bi ipade dogun la lu se bi nkan to ya isabodu se nle aye o lo ma jere e lorun e o ko mi ko gba o tele ta se o eni seka e se ekujo istalaye ekujo ojojumo na ma ma fe sabord eh o ye ko dance a o ye ko apia mama ijo yin da ẹyin tèmi ẹ ṣe mo dúpẹ́ mo really appreciate gbogbo yín lórí platform yìí ẹ ṣe tẹ celebrate mọ̀mí ẹ sabord burú láíláí ẹ sabord orí ẹ ò ní burú láíláí láíláí ẹ lọ́wọ́ lọ́mbọ̀dì. Tí kẹsẹ̀ ti bá ti play tán a máa fún àwọn ẹlòmíì láyè. Ẹ lọ́wọ́ ṣèkòtò, ẹ lọ́wọ́ lọ́mbọ̀dì.
e se mo dupe kana titin na ni o I love you too, Jare, sister me. Sister Anna, I share a dope well. Oh, my evil, no, I do, madam. Where are you? I don't know, yes, I bought you. Oh, my God, I'm a little latte. I'm a little she to a labi. Hey, dance afun ya la shabi. Hey, happy pelu enti. Hey, adi ni kama. Entaye ye la wala wek bafon gani. Hey, bafon. Mi yo sogun okiki gan ko gbadọ ju bayi lo eleyi poju eleyi poju kon ni kan po eleyi poju ana esko pa na de mi ana to mo bi ko na de mi ku lai lai ami esa bodo ni ku kan ku bi okun se yi ka ma eh awa ba mi wa di ni amo awo tu ka yo ma wo ba yo awa da ti so la omo ku yo to mi mu le ti de ba ni wo da ni are mo okay mi e se adupe sister Anna Anna Folabi alapari yet asabi nikan na no nkito yoga o abala ilo ya mi non ki to yi o di ba ni ma to shi lai se president lu kan iyi yin o ni wo mi o ya ni ma to shi e la wo se ko to Imbajo lo ni lu gbelu lo ma bi ton se bi oba E se sisi mi ki gbogbo yin o Se ngba E lawo se koko bi pe ko ka ja to bi pe ko keja to wa lodo tan
loju adoko adoko ku o loju adoko ku bi ko si wa lewe lewe o el tu e sokoto eloge pepepe eyin e wo lombardi eloge pepepe eloge pepepe e sabodo ni je o ni je ami o e se o be se fe ko wi fun la sha bi be lo se ma wi fun gbogbo yin o sister na folabi sorry mike afolabi no Mikel, sorry. E se mo dupe. E ku jo rice o ti de le ni o. E se mo dupe mo really appreciate gbogbo yin lopo lopo e se e ku aduro ti ife teni salasha bi o ma ni parun e se ku jo e se rurere bayi la mama bara wa se mo really appreciate yin e se lokunrin lobirin lomode lagba iwon rere bayi na mama bayin se orun a celebrate yin be se celebrate e sabodu lojo toni gbogbo nkan to nje banu jenu aye yin o ti dohun gbagbe be se celebrate alasabi lojo toni ohun rere lo mama wa yin wi orun a shin tori tin orun a celebrate yin lagbaro lohun ibanuji oni wole toyin nkan te ma ni ah ki lo mu mi ti mo mo ya yi e ni wiwu e loruko jesu e se a really appreciate yin gan ni e ku ataro e je kin fa awon elomi na laaye e se o dabo